ẹ sọ fún Ọlọ́run gbogbo àjèjì gbogbo agbára ẹ̀mí òkùnkùn tó ń jagun nínú àjàyè wa ẹ máa lé wọn jáde o Ọlọ́run Èlíjà ẹ máa rìn wọn jáde o torí pé àgọ́ ara wa kì í ṣe ibùgbé wọn gbogbo wàhálà àti ìdààmú tí kò yẹ ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì tó ń dàdájọ ayé wa tó ń dá láàmú ẹ sọ fún Ọlọ́run Èlíjà ẹ máa rìn wọ́n jáde o ẹ máa lé wọn lọ o kí a lè ní ìfọ̀kànbalẹ̀ ẹ máa sọ fún Ọlọ́run Èlíjà ọba tó ń gbọ́ ọba tó ń ṣe ọba tó ń tù wá nínú nígbà gbogbo. Gbogbo wàhálà àti ìdààmú nínú àjẹyé wa Ọlọ́run Èlíjà o ẹ máa rìn wọ́n lọ o ẹ jẹ́ ká wá lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀ inú ọ̀gbun àìnísàlẹ̀ inú ọ̀gbun àìnísàlẹ̀ nípasẹ̀ ní àjẹyé wa ẹ máa dójú tì wọ́n gbogbo wàhálà àti ìdààmú gbogbo wàhálà àti ìdààmú tó kọ̀ọ̀kan ká ní àṣeyọrí tó péye Ọlọ́run Èlíjà o òjò iná kó máa rọ̀ pa wọ́n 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 Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa Jésù Olúwa wa ọ̀pọ̀lọpọ̀ wá ní ara ẹ̀ ò yá jẹ́ kó wà lọ sí ìdìkan ara ẹ̀ ò yá ẹ̀ńtẹ́ kó jẹun tí ò rí jẹ ẹ̀ńtẹ́ kó mu tí ò rí mu aláìsàn ni ẹ̀ńtẹ́ kó wọ aṣọ tí ò ráṣọ wọ̀ aláìsàn ni ìpẹ́ tí wọ́n dùbúlẹ̀ sí ilé ìwòsàn nìkan ni aláìsàn àìsàn kú torí bí ṣe ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ kò tẹ̀lé sọ pé ìlú àìló ń dùn wọn ni wọ́n ṣe scan wọ́n ṣe x-ray wọ́n ṣe gbogbo àánú wọn ọ̀lùkú tó ń fún wọn ní kó máa lọ́kọ́ tó ń padà wá wọ́n máa fi ṣe experiment aṣọ fún Ọlọ́run ohunkóhun tó kò mọ́ta láìpẹ́ èyí tí mo mọ̀ ní àbí tí mi ò mọ̀ tó ń dànù ayé mi tó ń dà láàmú Ọlọ́run Èlíjà ẹ ṣẹ́gun fún mi lónìí àdúrà. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìlẹ̀kùn lẹ́ṣin, àwa máa rí di Olódùmarè. Olúwa àwọn olúwa Ọlọ́run àwọn ọlọ́run ọba àwọn ọba. Wọ́n wólẹ̀ wọ́n ṣe kábíyọ̀wò sí o. Òbìrìbìrì ajípọ̀jọ́ ìkùdà Ọlọ́run èmi gangan. Ẹ mà ṣeun mi ẹ mà ṣeun mi ẹ mà ṣeun mi. Ìgbà táyé sọ pé ó ti tán wọ́n rò pé mi ti gbẹ̀lẹ̀ ìyẹ̀jà mi ni. Bàbá mi aláràgbà ìdá owó ti jí wọn dìde gbogbogbò inú ayé mi. Bí ó sì wọ àwọn ọba ti dọ̀mọ́ pángolo. Ọlọ́run bí ó sì wọ mi ò bá ti di dẹ̀dẹ̀ máa sìn ọmọ. Jésù Olúwa wa Jésù Olúwa wa. Ta ló dàbí rẹ o alágbára rẹ o. Ta ló dàbí rẹ o alágbára ọba tó gbé ògo kárí ògo látinú ògo lọ sínú ògo ọba tí kìí sùn ọba tí kìí rẹ̀ ta ló dàbí rẹ̀ o.
alágbára. Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára. Àní bí rẹ̀, ta ló dàbí rẹ̀ o, alágbára. Ọba tó gbé ògo kárí ògo látinú ògo lọ sínú ògo bá. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o, alágbára. Ó yá mo jẹ bàbá lọ́pẹ́, mo jẹ Jésù lọ́pẹ́ o. Ìgbà tí mo ro iṣẹ́ ìyanu àbáláyé mi, orí pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. a tún padà sínú àdúrà sọ fún Ọlọ́run. tá a bá rí ẹ̀mí kẹ́mí, ẹ̀mí aṣinilọ́nà, ẹ̀mí tó máa ń da yẹ̀pẹ̀ sínú gàrí ènìyàn, ètò ń jagun nínú ayé mi. ọ̀pọ̀lọpọ̀ wọn á ní ilé ìtura kó fi wẹ̀ ṣe ló ń gún, ìdání kò fi para ṣe ló ń dànù torí pé kò yé. a sọ fún Ọlọ́run ìníjà, ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí, ẹ̀mí tí a ṣe ẹ̀mọ́ ní àti tá ò mọ̀ ṣùgbọ́n tó ń ṣe iṣẹ́ láabi nínú ayé wa. bí ẹ ká ti máa gba ìyìn, a máa gba àbùkù. bí ẹ ká ti máa fojú àánú wò wá, á ní ló jẹ́ fẹ́ rí ẹ̀mí kan ní. wá ti lè dojú lẹ́bàá ní kí lágbáyà ní o ẹ̀sọ́ owó tó gbé ìmọ̀ ọkọ̀ padà wá. gbogbo ẹ̀mí tó ń lé oore jìnnà sí mi, gbogbo ẹ̀mí tí kò kéde ìlera tí ó péye. ọ̀pọ̀lọpọ̀ ìjọba ní kó máa jẹ olóhùn àwọn òwú, a máa jẹ, a máa jẹ, a máa jẹ. máa mú kóòkì mọ́, a máa mú lójoojúmọ́. wọ́n ní ìtọ̀ ṣúgà wà bẹ́ẹ̀, kíní kan ló ń ṣe. ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń gbé pálí ṣúgà ní káàkiri. ẹ̀tọ́ Ọlọ́run ní Ọlọ́run tó lágbára ní. àǹfààní ní ṣúgà náà ara wọn kò ti pọ̀ jù, táwọn kan ò tó. Ọlọ́run ọba àwa má retí, a sọ fún Ọlọ́run gbogbo agbára kágbára, gbogbo ẹ̀mí kẹ́mí tó ń ṣì mí lọ́nà. sẹ́gbẹ̀rẹ̀ láti kí n máa ṣe ni máa ń ṣe, dọ́ra kí n ṣe mi ò ní ṣe. àwọn kátólíkì wọn ní mẹ́à krópa, mẹ́à krópa, mẹ́à màsìmà krópa. ìjẹ̀bi mi ní, ìjẹ̀bi mi ní, ìjẹ̀bi ńláńlá mi ní. gbogbo ẹ̀mí èṣù fẹ́ kí n ní àṣìṣe, tí a máa ń pè ìjẹ̀bi mi náà ní. Ọlọ́run ni wọ́n jìnnà, ni wọ́n jìnnà, ni wọ́n jìnnà, ni wọ́n jìnnà nínú ayé mi. àdúrà. Ọlọ́run gbogbo ẹ̀mí tó yẹ kí n máa wá àtúnyà tó sọ́wọ́ òsì tó ń tà mí láàmú. Ọlọ́run èmi jà, ẹ gbé wọn lọ, ẹ gbé wọn lọ, ẹ gbé wọn lọ. ẹ jẹ́ kí iná kó máa jó wọn, ẹ jẹ́ kí iná kó máa jó wọn, jẹ́ kí iná kó máa jó wọn. kí ẹ̀sìn Ọlọ́run èmi jà kí ó gba àkóso, kí ẹ̀sìn Ọlọ́run èmi jà kó máa tọ́ wa sọ́nà. gbogbo ẹ̀mí aṣinilọ́nà wọ́n bẹ̀ sí rírì sínú Ọlọ́run láti wákàtí ìlọ. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. ní Jésù wọ́n ní sábà pèèyàn sí ibi tó bá tètè síbẹ̀ wọ́n á ní àkóso ìyá ẹ̀ kò sí ìbáwí. ṣùgbọ́n ní kò dé láago méje, kò débẹ̀ láago mẹ́wàá, á ní ilé òfin bá gbèsè iṣẹ́ ẹ̀. ọdún yìí lọ sópin díẹ̀ díẹ̀ díẹ̀. kò yẹ tó mọ ìgbà àti àkókò tí Ọlọ́run èyí tí a lè dábírà. wọ́n ní
ká máa gbàdúrà kíkan láì sàárẹ̀. A sọ fún Ọlọ́run Èlíjà ọdún yìí ti ń lọ díẹ̀ gbogbo àwọn kan tó ń fa ìfàsẹ́yìn nínú ayé mi Ọlọ́run bá mi yí wọn padà kí irójú rere àti àánú ẹ̀yìn Ọlọ́run kí ọdún kó tó parí. Àdúrà. Ọlọ́run gbogbo ẹ̀mí ìgbéraga ẹ̀mí ìdájọ́ máa mú bí ẹ̀mí àìsọ́ra ẹ̀mí àfojúsí Ọlọ́run ni wọ́n jìnnà sí mi ni wọ́n jìnnà pé a ní ìbáṣepọ̀ kankan. Olúwa wa Jehovah Emmanuel mímọ́ ayérayé Ọlọ́run ìgbàlà wa ọba tó mọ ìbẹ̀rẹ̀ wa ọba tó mọ ìrìn àjò ayé wa ọba tó mọ bí tá a máa parí ìrìn àjò náà tó máa tá a máa parí ẹ̀ sí. Olúwa àdúpẹ́ àyìn orúkọ ọmọ yín lógo pé ẹ kà wá yẹ àìlójú rere àti àánú yín láti wà láàárín àwọn alààyè lónìí. Olúwa ẹgbà ọpẹ́ kẹgbà ẹ̀yìn wa. Adéwà pé ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ ilẹ̀ ti mú má gbé kékeré wá ọmọ àgbè náà ni má gbé ńlá wá ọmọ àgbèjẹ náà ni. Ṣùgbọ́n Ọlọ́run ka àwa yẹ ní wákàtí yìí àti nínú ipò ilẹ̀ à ń rìn kiri lórí ilẹ̀ bó ṣe wù wá à ń sùn nígbà tó wù wá nígbà tó wù wá à ń jẹun tó wù wá nígbà tó wù wá. Bàbá ẹ gba ọpẹ́ tẹ́ gbà ní wa. Jésù ẹlẹ́ṣẹ̀ ni wá abáramóore jẹ ẹ̀ṣẹ̀ lónírúurú ọ̀nà ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá ilé jẹ́ pé àmọ̀ọ́mọ̀dá Olúwa ẹ dáríjì wá. Jésù bàbá ẹ yà wá sí mímọ́ nínú omi ara ẹ yà wá sí mímọ́ nínú ẹ̀jẹ̀ ara ẹ yà wá sí mímọ́ nínú iṣan ara ẹ yà wá sí mímọ́ nínú ẹran ara ẹ yà wá sí mímọ́ nínú ọpọlọ wa ẹ yà wá sí mímọ́ nínú ojú wa ẹ yà wá sí mímọ́ ní gbogbo oríkèéríkèé ara wa láti irun orí títí àtẹ́lẹsẹ̀ Olúwa ẹ yà wá sí mímọ́. Bàbá wa àti Ọlọ́run wa a ti tọrọ abẹ̀bẹ̀ níwájú yín pé gbogbo wàhálà àti ìdààmú tó ń dà ìrìnàjò ayé wa tó ń dà láàmú pé a ò fẹ́ wọn mọ́ Olúwa ẹ bá rìn wọ́n jáde lórí iṣẹ́ wa ẹ rìn wọ́n jáde Kristi lórí ìlera wa ẹ bá rìn wọ́n jáde ní Jésù lórí ọ̀nà àtijọ́ wa ní ẹ lè rìn wọ́n jáde lórí ọ̀nà àti ìmúni Olúwa ẹ rìn wọ́n jáde ní Kristi. Bàbá wa àti Ọlọ́run wa a sọ wípé tá a bá rí agbára kágbára tó lúgọ sí ibikíbi nínú àgọ́ ara wa tí a kò fẹ́ níbẹ̀ Olúwa o ẹ máa lé wọn lọ òjò ìbínú yín ẹ jẹ́ kó máa rọ̀ lé wọn lórí. Bàbá wa àti Ọlọ́run wa tá a bá rí ẹ̀mí kẹ́mí gẹ́gẹ́ bí a ti sọ ẹ̀mí aṣinilọ́nà ẹ̀mí ìgbéraga ẹ̀mí àfojúdi ẹ̀mí títún ni mo máa ń ṣe ètò ń dà wá láàmú tó lé wa jìnnà sí oore tó lé wa jìnnà sí ìbùkún ẹ̀yìn Ọlọ́run Olúwa o ẹ kárẹ̀ sí ẹ̀rẹ́ pa wọ́n run lónìí. Ọdún yìí ti ń lọ sópin díẹ̀ díẹ̀ Ọlọ́run Èlíjà gbogbo ìṣírí ayọ̀ oníkàlùkù wa tí ó wà ẹ bá ṣílẹ̀kùn débẹ̀. Lọ́wọ́ ọmọdé ẹ gbà á fún wa. Lọ́wọ́ àgbà ẹ gbà á fún wa. Lọ́wọ́ ọkùnrin ẹ gbà á fún wa. Lọ́wọ́ obìnrin ẹ gbà á fún wa. Lọ́wọ́ aláwọ̀ dúdú ẹ gbà á fún wa.
lọ́wọ́ aláwọ̀ funfun ẹ gbà á fún wa. Jésù. gbogbo tí ó máa ṣẹlẹ̀ nínú ayé wa tó máa yẹ wá tó máa yẹ ògo ẹ̀yìn Ọlọ́run Olúwa o ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe é fún wa. Kristi. ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe é fún wa. Jésù. kí ẹwà ògo yín kó máa farahàn nínú ayé wa nígbà gbogbo. Kristi. kí aráyé kí wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Jésù. kí wọ́n rí wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere.